ẹ káàárọ̀ ẹ káàsán gbogbo ọmọ yorùbá káàkiri gbogbo àgbáláyé ó kí ọmọ yorùbá tí ń bẹ nígbèrí òkun sì kí ọmọ yorùbá tí ń bẹ nígbèrí ọ̀sà àgírẹ bí ọ̀dẹ ọ̀dá bí búwọ́ omi láwọn agbọ́nú ilé yẹ ànígbọ́ búwọ́ àgbo ara kì í ní olókun ara òní ni wá ara ìrìn ọlọ́sà ara òní ni wá aboyún ilé yìí wọ́n máa bí wẹ́rẹ́ o àgàn máa tọ́ wá làbòsùn igba inú ilé yìí ò ní dí àwo inú ilé yìí ò ní fọ́ gbogbo ẹni tí ń ṣàwárí ọlẹ ayọ̀ yọ sọnù gbogbo wa o bọ̀dá akọ̀wé àǹtí ìdílẹ̀kẹ̀ gbogbo yín mo kí o mo lólódì kan o ọyẹ wá nǹkan fìdílé tàbí kẹfìdílé nǹkan ẹfẹnu mẹ́nu kẹfìtìmẹ́tẹ̀ kẹsẹ̀nu kẹ́m orúkọ mi ní lukumọ̀nà máa yẹ dárí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà tá a bá rẹ́ nìkan ti ń pè rẹ̀ ní bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà tí ẹ bá ti gbọ́ kọ́ sọ yí pé lukumọ̀nà máa yẹ dárí kì í sèmi èmi mọ́kànlá ẹnu bíi tàǹgìrì yìí o ẹ bá ti rẹ́ni tí ọ̀jọ́ mi ẹ̀ tètè kígbàjarè mo fẹ́ kọ́ wa ní sáyẹ́ǹsì àwọn yorùbá sáyẹ́ǹsì yorùbá tá à ń wí yìí àlàyé rẹ̀ ní í se nítorí wípé àwọn bàbá wa ní ogun tá a bá fowó se ẹ̀yìn àrò ní í gbé ẹ̀gbọ́ ẹ̀yìn àrò òun ní í gbé kí ni àwọn nǹkan yìí wúlò fún ọjọ́ ọgbọ́n àtinúdá àwọn yorùbá tí ọlọ́run fún wọn àkọ́kọ́ ńbẹ̀ mo ti ṣàlàyé nípa ẹja òjijì yìí tí àwọn èèyàn sì ti jẹ́rìí sí ìṣiṣẹ́ rẹ̀ àwọn tó wà nínú gúrúpù mi ìwúlò ẹja yìí pọ̀ gan-an mo ti ṣàlàyé fún wa níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ èyí yọ máa jẹ́ part 3 tí máa mẹ́nuba nípa ẹja òjijì ẹ rí a lò fún aláboyún kọ́mọ fi gbèrú dáadáa nínú kọ́mọ máa yí pérépéré àwọn àgbàlagbà máa lo ẹja òjijì fún ẹni tó jẹ́ pé ògùn kì í ṣiṣẹ́ lára rẹ̀ wọ́n a máa lo ẹja òjijì fún tùràrí wọ́n a máa fi ẹja òjijì wọ́n a máa fi ṣe tùràrí ṣe ń gbọ́ ọ jẹ́ tààrà wọ́n a máa fi ṣe àṣejẹ arísìkí kí nǹkan máa yá kánmọ́kánmọ́ wọ́n a fi ṣe é àwọn bàbá wa máa fi ṣe ìpara wọ́n a sì máa fi ṣiṣẹ́ kí làákàyè ẹni kó lè máa jí bérébéré lásìkò ẹ gbọ́ èyí tí mo wá fẹ́ mẹ́nuba lónìí ẹ rí pé tẹ bá wa pàtàn ẹ rí ilẹ̀kẹ̀ tẹ bá wa pàṣì ẹ rí mọ́tò kan tí ego wà lórí ẹ̀ mo lo fọ́tò yẹn ni kó lè jẹ́ ohun tá a fẹ́ kẹ lè gbàgbọ́ yí ọ̀rọ̀ mi ẹ gbọ́ kẹ lè bá gbọ́ yí ọ̀rọ̀ mi òun mo fẹ́ lo fọ́tò yìí tí àwọn àgbàlagbà bá fẹ́ wọ mọ́tò kan káyọ̀ pé wọ́n fẹ́ tirafù tí iṣẹ́ yìí bá wà lára wọn ọlọ́run máa lò ní sábàbí tí máa fi fara fu wọn tí wọ́n bá ti dédé ọkọ̀ náà tó bá jẹ́ pé ọkọ̀ tí ayé ti sàmì ikú sí ni gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi o ìrìn àjò tí ayé ti sàmì ikú sí ẹ̀ ní báwọn rìn òde táyé ti sàmì ikú sí ẹ̀ ní báwọn lọ aṣọ táyé ti sàmì ikú sí ẹ̀ ní báwọn wọ̀ mọ́tò tí ayé ti sàmì ikú sí ẹ̀ ní báwọn wọ̀ o gbogbo bí yòówù tí ayé ti rónà ikú dé yìí ẹ̀ ní báwọn débẹ̀ tí wọ́n bá wọ mọ́tò yìí
ti nkan buruku ba wa nbe abi pe won ti sami ti oda si bi igba ti ina ba gbe ni ni eri tare nu si giri akoko niyan tabi ki moto yan ma le lomo won se moto yi ti ko ni le lo afi wo ti se yin be lara re to ba to niran ti pe ise yin be lara re to ba bole to lo lomo moto yo bere se sugbon odo wo olohun o le marin ju bi kilometer melo lo won lo ni accident won le leni kankan oye nbe olohun ni ja lo irin ajo alo ode olohun ni nso wa ogbon atinudenu tolohun si fi ye iran kookan ototo ni elomi le so pe se won titi wa lo na ni e be ni ogbon orun tolohun fi ye wa na la fi mo pe kilomo yibo ti won fi mo ni pascal won ni e lo ye aworan nu araboyun yi ipo tomo re wa won o si so bi ba yin radada won so pomo ba ti doku sinu ni won so sugbon lohun a ma fajulo re han dokita o nigba mi won le lobirin la won ri won a si lo rokunrin sugbon ta ba fi ida mewa da olohun fun won ni ida meje won fun won lati yori lori e be na ni science yoruba elomi o pe amoya tunde lohun lo bo ba nlo ma dawo re duo ma dawo re duo obe teni kan je to ba lara mo be lomi ba je yo yagbe ni be lo rajo ma lu o jaju ona seri leke yi to ba wa lara eni papa eyin te jobirin awon okunrin buruku kan be to je pe ogo odile obirin kokan ni won fe gba tabi won gbare owo obirin koda okunrin mi nbe to ni yawo kale ti o si ni fe kasiki yawo won dagba ti o ma lu nkan buruku ti se yi ba nbe lara obirin yi to obirin ba do tokunrin na ba dori e ko ni le se o ko ni le se tabi to ba ku die ka to teni na boyo lo lu nkan ni to fe fi koda ko lu afose ko fe fi ba osun ti se iba wa lara re ara re o ma si giri koda to ba gbe owo le okunrin to sese lo se itan ara re o wa le ni oni le se nkan kan be ni mo so fun ti awon agbalagba ba ko jo won a ma re sinu elegede ilegede egbo eyin eyele wa nbe ikode wa nbe iwe ina wa nbe atawon eruja yoku won papo won re sinu ilegede to ba ti kayo ojo ti o ka iyan ma lu o ka re nbe futita wo to ba fe ra ileke re nbe fẹni tó bá fẹ́ rà ó ní lílò sára rẹ̀ ń bẹ ṣùgbọ́n léèwọ̀ ó ní lílò yìí léèwọ̀ ìwọ tó bá ya onígẹ̀ hàn o lè lo ní lílò rẹ̀ a ti tarú iṣẹ́ ìrí ní gbà tí mo lọ sí kutọ̀nù àtàbíjàn èyí tí mo ń wí yìí ó kéré ṣe yìí eléyìí tún sí ní ọ̀yẹn kódà bí eléyìí dé èèyàn a máa fi síbi ilé tí èèyàn ń kọ́ lọ́wọ́ tàbí kọ́ wà ní ṣọ́ọ̀bù ẹni ẹ mọ̀ pé àwọn ẹ̀dá burúkú kan bẹ tó jẹ́ pé wọ́n a máa gbé ẹsẹ̀ àgbà náà wọlé tí iṣẹ́ yìí bá wà nínú ṣọ́ọ̀bù rẹ tí wọ́n bá gbé ẹsẹ̀ àgbà náà wọlé ọlọ́run jó ń délé pé bẹ́ẹ̀ni ó ti fara kó tọ́ba ìdélé tí ọba dùbúlẹ̀ ààrẹ òun gan mọ̀ pé
mo ti fara ko nkan ni seyi awon agbalagba ma lo wo to ba ni fesi e kan si mi a si ta fun yin awon agbalagba ti won ti si wa ni gbere pako a fi se kan sile lenujo meta yin won ni a ba mo kama filu se yi le o ele wa ninu platform mi won ma ka buru kaluku lomo bi tin sise re se ngbo awon eda kan be to je pe mo fi dale onileru ni won wa kiri gba to ba lo ise yen on pe ni adudun yen ni agbara gan won wa gegun le lori o bayi o iwo okunrin to ba lo ipe o ma fi sa awon obirin ni jamba ko ni sise fun yo gbodi lara re wo obirin na to ba wa lo ipe o ma fi se agbere o ma igbo lo wa awon okunrin kaakiri o karun yo si gbodi lara re ko ni sise fun sugbon awon to ba je pe oko re ba ya katangua to ya garawa kale to je pe owo to ye ko na fun le ta ni na fun lo fun iwo okunrin to je po dayawo e loko wo iyawo re o ma mu date ibalopo fun won ni lo fun to je pa awon ale ni nbe to e lo fun lo fun be ni o isu mole obirin me ise ni o ma pariwo ko raye toko re lo fun fun re ni o ma le omu kiri awon ona ta lo sugbon po ma fi tuli onile kaakiri yo gbodi lara re ko ni sise fun yin ise na ni akeke nu o si ni eyeye lenu mo ti ka ise na wo to ba lo ma lo pe o ma fi se aburu kankan yo gbodi lara yin o mo se wi be ni o si ri number o le fi ba mi soro +234 80 329 8 3298 +234 80 329 8 3298 number ele keji +234 81 33 155 111 +234 81 33 155 111 seri te ba ti pe number mejeji ti olo direct mi o si lede Nigeria ni sugbon e pe mi ni whatsapp yo soro se ti gbo e ba mi soro lori whatsapp ti Nigeria yo soro eyin fun number orilede Benin se ti gbo e ma ba mi soro ni whatsapp e o e le pe mi direct lori e baya mi ma si Nigeria yo wole se ti gbo eyin te wa ni Benin be ba pe number Benin mi direct yo wole sugbon e ma pe mi lori whatsapp e whatsapp ti Nigeria won ni ke ma pe o ye je fun number Benin kan +229 54 65 19 28 +229 54 65 19 28 amu kasodo e gba kan si +229 54 65 19 29 +229 54 65 19 29 itoju ara nla ni wi atigbo ni e kan si wa ma beere ogun bon o ma beere afose o ma beere igbadi o ma beere ogun owo ise owo eni ohun lo ogun owo eni ise re olodede ni o n gbe n jabo o n di o n tu kasiwa awako olohun ni abo ti wa nle oko latojo to ti pe boya o ti ferako àbí àrùn gbàlódé láàrin ọkùnrin sóbìnrin ẹ̀kàn sí wa ìbéèrè nípa ìrìn àjò ẹ̀dá owó lọ́sàn o mo ní gúrùpù tó jẹ́ pé gbogbo àwọn ètò ta ti fi sílẹ̀ bí ẹlòmíì bàjẹ́dé iṣẹ́ kan tẹ fi sílẹ̀ tẹ ní ó léwé adúró sùsù abá ti wá gun pọ̀ pẹ̀lú òkú àbọ̀ mo níṣẹ́ ti má pápọ̀ sí gbogbo wa lè máa lò ìyìn ní da ẹ lóhùn o èmi ẹ ṣe wèrè o tọ́ bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ gọ́gùn ó ní dáta tọ́ ọ̀bá ní dáta ò lè bèrè ọ̀rọ̀ lọ́wọ́ gọ́gùn èmi ẹ ṣe wèrè tí ojú kò kalẹ̀ rẹ̀ tọ́ kàn máa pè mo ní private group fẹni tó fẹ́ máa béèrè owó ni wọ́n ń sanwó bẹ̀ àwọn tó wà bẹ́ẹ̀ wọ́n ẹ ṣe wèrè owó ni wọ́n sanwó bẹ̀ 5000 òun ni wọ́n fi wọ́ bẹ̀ ó sì máa san 5000 lóṣù tọ́ ọ̀bá ti lágbára rẹ̀ yá sẹ́nu ẹ̀ kẹ́mú
c'est bon. Eh d'accord, qui ne cancer ou ni, eh d'accord, ça le sent de gourer si on est mina. Moi, so long, bon, belle, en colo, long, go, j'ai oh, les wallets, et me tout, en y'a toki, qu'on y came à ma dolon, ni dolon. Aussi, j'en m'en s'en. Yo, y'a wow, qu'on y yelle. Or, à t'en soi, et bah, m'en go, j'y m'en solo. À d'un fois, on t'a fait le long aussi. Et t'a fait, long, y'a l'égine à soi. Ah, qui osu tawa me ou tout canvole. Titi, qu'on y pe, in et d'adjo. Teba ti pe namba mi ti olomo fun obojo die nisin ma ti wa lele de bene lati bene ma koja si Côte d'Ivoire won an fi yin lokan bale o gbe yin te ni eto lowo mi te gba e fokan yin bale ise opolopo awon yan ati mufu esodo awon die che ati mufu esodo won e gba ise yin e fokan bale e fokan bale e jo o wo to ti wa san o kankan fun wa boya ara ti oruko yin mo abi pe boya ara ti bi ta ko number yin si esi ni eto te fe gba lodo wa ejo pe mi o ba mi soro labi aso o tori pe phone mi gba ta change number si ra won aluso opolopo contact ejo e dakun e ba mi soro labi aso yo ye wa o oni ye ele aye oni gbomo na mo a lowo o a asiti oni wonu aye wa ire o ire o ire kapiti ni le bubu wa o.